fẹ́ gba gbogbo ọ̀rọ̀ lọ́wọ́ ẹni. Tá a bá kí ni káàbọ̀ lálejò ọ̀run ìwà ló lè jẹ́ ń tá a mú bọ́ lájò. Ìwà nìkan ni. Má ṣe Afọlábí lọ kó dágbére fẹ́nìkan. Ọ̀dàgbére. Ṣebí bàbá ń rebi àdánilógún ọdún. Bàbá ń rajò àdánilọ́gbọ̀n oṣù. Àdáyàlọ́gbọ̀n oṣù. Mo fi ọ̀lọ́ dágbére fẹ́nìkankan. Kò sọ fún ẹni Bíkú bá ń gbowó àbá fúnkú lówó. Bíkú bá ń gbòbí àbá fún lóbí. Bíkú bá ń pàṣọ àbá dáṣọ fún. Àbádáṣọ fún. Ikú àlùmùtù òṣèyí tán. Ọmọ ẹni rè lọ láàrin ìwàpò èmi ọmọ rí. Èmi náà rí. Ikú àpolówó bí ẹni tí ó lówó lọ́wọ́. Mọ́ fi mi. Ikú àpò tó ṣì bí ẹni tó róúnjẹ jẹ. Ọmọ tún ti lọ náà nù àtúnírí mọ́. Àní rí mọ́. Ó di ibẹ̀ ní ìbánjọ ni. Ó di ibẹ̀ èèyàn bá ń jọyàn. Ó tún darí náà kó ó tún dojú àlá. Ó dojú àlá. Máa jọkun máa jẹ kó ló. Kí ni mo mọ̀ tó ń jẹ lálẹ́dẹ̀ ọ̀run? Èmi náà Mo mọ̀ tó ń fi jẹ. Afọlábí ohun tó bá ń jẹ ní kó mọ̀ ń bá wọn jẹ. Bẹ́ẹ̀ni o. Òṣogbo Òròkè àṣàlà nílé bàbá rẹ̀. Òṣogbo. Ọmọ àrè ò pẹ̀tà. Ààrẹ pẹ̀tà wọ́n gbà á. Pa. Mo fi báre mi bá pẹ́tẹ́ mọ́ ṣe gbà lọ́wọ́ mi lé bàbá rẹ̀. Àrò ń bẹ lóṣogbo lóṣogbo fi wù ní lọ. Bẹ́ẹ̀. Ọ̀ṣun ń bẹ lóṣogbo lóṣogbo fi wù ní lọ. Àtọ́jà ń bẹ lóṣogbo lóṣogbo fi wù ní ọlé rẹ̀. Tarúgbó mọ̀ jẹ̀sí àjọsùn lè mọ̀ lóṣogbo ni. Àjọsùn. Èṣùrú bàǹbà ni wọ́n jẹ̀sùn lóṣogbo Òròkè àkàrà ni wọ́n jẹ̀sùn níjẹ̀ṣà. Ẹ o. Èṣùrú gbàǹgbà ni wọ́n jẹ lóṣogbo Òròkì bí n bá wá kí yín lé bàbá rẹ̀ mọ́ gbọ́hùn sọ̀rùn rẹ̀. Òròkì ọmọ àṣálà ládéṣolú ọmọẹ̀yà tí ṣubú ẹ̀mú akéǹgbèsẹ́nu ẹ̀mú dẹ́rẹ̀. Ẹgbẹ́ mú dẹ.